Welcome to Lekan Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe. Lovers all over the world, ẹ káàbọ̀ sí ìkànnì wa Lekan Eto Speaks. N tá fẹ́ gbéyẹ̀wò nínú fídíò wa eléyìí ni òwe Yorùbá gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Olówe mọ̀wé Lekan Eto mẹ́ni tó ń bá wí. Àwọn àgbà wọ́n tún sọ̀rọ̀ wọn pòwe. Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọwọ́ Akeregbe. Táwọn Yorùbá bá pòwe, kí ni wọ́n gbà lérò tán fi parí òwe yìí ni wípé ọmọdé níṣẹ́, àgbà náà níṣẹ́ ni la fi dá ilẹ̀ Ifẹ̀. Tán bá ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, ìtumọ̀ rẹ̀ ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ọmọdé ò ní lè ṣe, tó jẹ́ pé àgbàlagbà ló lè ṣe. Tó bá sì ti ní ti àgbàlagbà, pé ọwọ́ àgbàlagbà kò wọ Akeregbe, ìyẹn ni wípé àwọn nǹkan kan wà náà tí ọmọ kékeré náà lè ṣe tí àgbàlagbà náà kò lè ṣe. Fún àpẹẹrẹ, tá bá ní ọmọdé ò tó pẹpẹ, pẹpẹ ní òkè, pẹpẹ ní asbestos àwọn bàbá wa máa ń ṣe láyé jọ́un. Wọ́n mọ̀ pé ọwọ́ ọmọdé ò lè tó because ọmọdé ò tí dàgbà débẹ̀ pé kọ́wọ́ rẹ̀ ó tó. Tá bá sì tún ní ti àgbàlagbà, pé ọwọ́ àgbàlagbà náà wọ Akeregbe, ìyẹn túmọ̀ sí pé Akeregbe ó kéré, ọwọ́ ọmọ kékeré ló lè wọ Akeregbe. Ṣé wá rí pé Yorùbá wọ́n gbọ́n, wọ́n sì ní òye púpọ̀. Àwọn Yorùbá sì tún sọ̀rọ̀, wọ́n ní ẹni tí ó peni ní ọ̀kọ̀ṣẹ́, iṣẹ́ líle téèyàn ò ní lè jẹ, ìní ó gbéràn yàn. Ẹni tí ó peni ní ọ̀kọ̀ṣẹ́, iṣẹ́ líle téèyàn ò ní lè jẹ, ìní ó gbéràn yàn. Àwọn àgbàlagbà sì tún sọ̀rọ̀, wọ́n tún pòwe. Wọ́n ní ẹni tí ò fúnni láṣọ wọ̀ kò lè peni lárùngún. Ẹni tí ò dáṣọ síyàn lọ́rùn kò lè peni lárùngún. Ṣé wá rí pé Yorùbá wọ́n gbọ́n púpọ̀, wọ́n lóye. Ìdí tí a fi gbé ètò yìí kalẹ̀ ni wípé kí àṣà Yorùbá kó má parun. Tẹ́ ẹ bá ṣe ń darapọ̀ mọ́ channel wa yìí, ẹ subscribe kẹ́ lè rí àwọn òwe, àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ Yorùbá tá a ti sọ lórí ìkànnì wa yìí. Ẹ ṣé àdúpẹ́. Thanks for watching.